Adéọlá o ọlọ́jọ́ ìbí ọmọ mọ̀ síra ńlá o dìde eré tó ṣe. Adéọlá ní tọjọ́ ìbí ọmọlúàbí adébàtì síra ńlẹ̀ òdìdé ìwọlé mi ké sí. gbẹ̀ngbẹ̀ng bí ọjọ́ kan rí òbẹ́ gíga sáré bára wájú apọ́nbẹ́po rẹ̀ owó kẹ̀bẹ̀lẹ́ gbàǹgbà mọ́lẹ̀ ọkọ̀ abo ìdùnnú òbí ẹni ayé ń fẹ́ ọkùnrin wàyàgbàrà bí ẹni wá wẹkùn ńlẹ̀. ọjọ́ ìbí ló dé mo bá ọdún pé Adéọlá báyé bá ń jáyé òní báwọn mọ̀ dààmú ọ̀rẹ́ ẹgbẹ̀lémì ilé ayé ń kó jẹ́ fún ọlọ́jọ́ rẹ ewé apẹ́ ló ní o pẹ́ ewé yeye ló ní oyè ń tìrẹ onínúure ìgbà rẹ tó ti ń dùn yìí Olódùmarè òní jẹ́ ó tán kó o pálọ̀kán ní kẹsẹ̀ kó o dàgbà bí àlọ́yè. ilé ọmọ karúfẹ̀ èjì ní gbé ní yín ara ìlágbẹ̀dẹ ọmọ awọ́ni tún rírọ ọmọ agbórí òkè téńté jagun lé baba tó bí ọlọ́mọ kò kúkú sógun tó lè bẹ́kù wọ̀yáàjà lórí òkè téńté tí ò ní dẹni abúra nílé baba tó bí ọ. ilẹ̀ ọmọ òkè abòkúta jìgìdì gbéná kojú ogun ọ̀kàrùfẹ́ ṣe méjì gbogbo àkókò ṣẹ̀ta ńlẹ̀ baba tó bí ọlọ́mọ kó o dàgbà ńlẹ̀ yìí kó o pẹ́ láyé kó o dàgbà bí ara òwúrọ̀. mo dókè ọ̀kà gbogbo yẹn lẹ́bẹ́ mo ní wọn róun pápí kojú mú jẹ mo délùú àkókò mo ro kàkán mi nìjọ̀jọ̀ mo ní wọn pápí kojú ọmọ mú jẹ ọ̀pẹ̀kọ̀ tó ya búkà mẹ́rìndínlógún ẹmu ni mo fi kó aláwọ̀ obì mẹ́rìndínlógún orógbó ni mo ní ó fi gbó sáyé mo yọjú olóńgì ní torí akíkanjú ọmọ tí ń jáde ọlá ọmọ rẹ tó nínú rẹ kó o dàgbà bí ara òwúrọ̀. Adégbóyèga Alani Akewi lè ní jẹ́ ilé wa gangan ni bàbá gbé bí mi ọ̀dẹ̀dẹ̀ wa níyàwó mi dàgbà.